Jésù ń gba ìlú kan dé ìlú kan, àtàbúlé kan dé abúlé kan kọjá, à ń ṣẹ̀kọ́, a fún un lọ ìlú Jerúsálẹ́mù. Ònìyàn kan bèèrè ọ̀fun pérí, Olúwa, tí kò jó ní èdè kan rí mọ́rí ìgbàlà. Ó dáhùn, a sọ fún gbogbo àwọn yóò ọbẹ̀ pérí. Ẹ sa gbogbo agbára yín, a ti lè gbénu nà kíká wọlé. Ìtorí náà yín sọ fún yín pérí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní mọ́gbó, a ti lè wọlé. Ìyẹn kò ní ṣe é ṣe fún wọn. Ìgbẹ̀yẹ́ bá lè lébọ́ dìde, a bá ṣèkù pẹ̀lú kọ́kọ́rọ́. Èyí bá sì wọ́ta, yàá ti bẹ̀rẹ̀ sí kékù, a máa sọ pérí. Olúwa, Olúwa, ṣèkù fún wa, a sì fún Yésù pérí. Ìmọ̀ ibi yẹ kò, ìgbọ̀n náà yàá sì sọ fún pérí. A jẹ́, a sì mọ pòlú rẹ̀, ó tẹ̀ ṣẹ̀kọ́ àwọn ọ̀nà lúwa, àmọ́ fún Yésù pérí. Ìmọ̀ ibi yẹ kò, ẹ lọ kú ọ̀dọ̀ mi, gbogbo yín yọjọ́ oníṣẹ́ ibi. Ìgbọ̀n náà, ọkùn àti ìpayín kékeré wọbẹ̀, ìgbẹ̀yẹ bá rí Abrahamu, Isaki, Jacobu àti gbogbo àwọn wòlíì ìjọba Ọlọ́run. Yóò jí pérí ìtàlẹ̀ yín wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì kó ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àríwá àti gúúsù. Wọ́n jókòó àti lè jẹun ìjọba Ọlọ́run. Ìgbọ̀n náà, àwọn kan náà wọ́n yọ jẹ́ oníkẹ́yìn sẹ́yìn á di oníṣíwájú. Àti pérí, àwọn kan náà wọ́n yọ jẹ́ oníṣíwájú sẹ́yìn á sì di oníkẹ́yìn.